ọkọ mi ni tó bá ṣe wù mí mo ṣe lè pé ọjọ́ tó ti fẹ́ mi la ti jìjọ dẹgbẹ́ lóòótọ́ ni ọjọ́ tó ti pè yín tó ti dẹnu fẹ́ kọ yín lẹ ti jìjọ jẹ ẹgbẹ́ ṣùgbọ́n ẹyẹ la orúkọ ọmọ lórí ìta ẹyẹ la orúkọ ọmọ lórí láwùjọ àwọn ọ̀rẹ́ ẹyẹ la orúkọ ọmọ lórí láàrin ẹbí níbi tí gbogbo àwọn ẹbí ẹ bá wà ẹ wá orúkọ tó dùn kẹ ẹ máa pe àwọn ọkọ yín bébí wà ń bẹ sweet wà ń bẹ honey wà ń bẹ àìmọye different names sweet names tẹ lè máa pe àwọn ọkọ yín ẹyẹ la orúkọ mọ àwọn ọkọ yín lórí ẹ má disrespect wọn ní gbogbo ìgbà tẹ ẹ bá jìjọ wà nínú ilé ẹ lè dára tó wù mí ṣùgbọ́n tẹ ẹ bá ti bọ́ síta ẹ pọn wọlé ẹ yẹ wọn sí ẹ má joyin obìnrin tó máa ń sọ wípé mi ò lè respect ọkọ mi àwọn ọkọ wa wọn deserve full respect láti ọwọ́ wa àwọn ọkùnrin tó máa ń ṣojúṣe wọn tó ń jẹ́wọ́ nínú ilé wípé ọkùnrin gidi ni wọn ẹ pọn wọlé ẹ respect àwọn ọkọ yín mo ní ìsàrẹ́kí gbogbo wa ire o.